Ẹ kí hallelujah. A fi gbogbo ògo fún Ọlọ́run tó dá ayé àtọ̀run fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti ti rí ọjọ́ òní. Èní ní ọjọ́ kẹrin àdúrà wa fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé. Mo kí wa ní gbogbo tí ẹ ti ń wò mí wípé lórúkọ Jésù Kristi Olùgbàlà yóò dára fún wa. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí káàkiri àgbáńlá yìí ó pè fún àdúrà wa. Ó pè fún ìṣìpẹ̀ wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká sáré wo ìwé orin Dáfídì, orin ọgọ́rin, ẹsẹ̀ ìkọkàndínlógún, orin ọgọ́rin, Psalm 80, ìlà kẹrìndínlógún, Psalm 80, verse 19. Tún wá yí padà, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Tún wá yí padà, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Olúwa Ọlọ́run tó dá ayé àtọ̀run, lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, a tún dé síwájú rẹ lónìí. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀, a dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, a dúpẹ́ fún ohun tó tún ṣe. Jésù gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkùnrin, ẹ̀ṣẹ̀ obìnrin, ẹ̀ṣẹ̀ ọmọdé, ẹ̀ṣẹ̀ àgbàlagbà, ẹ̀ṣẹ̀ onílé, ẹ̀ṣẹ̀ àlejò, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa gan tó tẹ ìlú kọ̀ọ̀kan dó tó ń fìyà jẹ wá, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ àwọn olórí wa, Olúwa dáríjì wá. Olúwa a bẹ̀ ọ́. A ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo. À ń ṣìpẹ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo. A sì ń ṣìpẹ̀ fún gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé. A ní Olúwa yí wa padà sí ọ̀dọ̀ tìkára rẹ̀. Mú ojú rẹ tan ìmọ́lẹ̀ sí wa lára. Kí gbogbo ìpànìyàn, ìgbésùnmọ̀mí, agbéniṣòwò, agbénigbowó, agbéniyọ bàtà rẹ ní agbénita, agbénijẹ gbogbo àwọn ìwà burúkú wọ̀nyí kó dópin láàrin wa. Kí àlàáfíà rẹ kó jọba. Olúwa yí wa padà sí ti ìwọ Ọlọ́run. Gba ọkàn ẹni kọ̀ọ̀kan wa là lórúkọ Jésù. Olúwa la Nàìjíríà kọjá, la gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé kọjá tí ogun ti ń ṣẹlẹ̀, tí gbogbo àwọn oríṣiríṣi àwọn tí ò tọ́ ti ń ṣẹlẹ̀. Kí ìwọ Ọlọ́run ó jọba. Àlàáfíà Ọlọ́run kó farahàn lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó sì wà ní àkólò àwọn ajínigbé, Olúwa tú wọn sílẹ̀. Gbogbo àwọn tó sì pàdánù ara, Olúwa tù wọ́n nínú. Olúwa Ọlọ́run gbogbo wa pẹ̀lú wa. A dúpẹ́ torí pé o ti gbọ́. Torúkọ Baba tọmọ tẹ̀mọ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ìwọ tó ti gba Jésù, àkókò ní fún ọ láti mọ̀ ọ́. Tètè sádì kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, yóò sì gbà ọ́ lórúkọ Jésù. Àmín.